candidate. Mo fẹ́ reject Eko. Ṣé ẹgbẹ́ mẹ́tò? Ẹgbẹ́ mẹ́tò. Mo fẹ́ reject Eyo State. Ẹ fún mi ní visa Ondo. Torí mi ni kò ṣe tó wú mi lórí ọṣẹ́ bí ọṣẹ́. Ọṣẹ́ bí ọṣẹ́. Ọṣẹ́ bí ọṣẹ́. Ẹ ìrọ́kọ̀ bà síbẹ̀. Ìrọ́kọ̀ bà síbẹ̀. Ẹ ìrọ́kọ̀ bà síbẹ̀. Ìrọ́kọ̀ bà síbẹ̀. Ìrọ́kọ̀ bà síbẹ̀. Ọ̀kẹ́ ní ìpín. Civil of Ondo State, I want to see one day. Any of my bad guys, they don't go. And you know, they are for me. Nobody better already. Charity about that day, they are bad people. I want to meet you upon those states, you know, share. They are bad people. They are bad people. Me look at the president. I'm not going to be. And we're in those states. Most of them are going to be a problem. Okay, okay, let me know. Said about a book of its yellows, and we both had to be here. You know, we make me ready. Oh, no use, make me ready. Oh, come on, ride us, make me ready. Equal election, not in the commando. Drive us, make me ready. Everybody, make me ready. Adeboye te ma ngbo yen na eleyi ere ori itage ka se ere ori itage ta padi lerin de ni pojonu itu oko molado awa lati wa je ori edeji awon ti o mo yi pe mimi ko na ni o le se mimi ko ti sise ribiribi lori sirisi se ri awon ara abi e ma jo tan wa je e ma jo bi bread ko wa lomi obe lo gbogbo irun ba ti do omo aboki ati le mu shop nti a lo kirun ti yoruba ori be idi oja ni yoruba ti mama kirun lati mama soro aje for example eje wa ni boya laso to wa ni idumota ti yen soro aje to tun kirun lowo iya laso to wa ni idumota to ba kirun to tun soro aje ani bismillahir rahmanir rahim allah wa kibar ala mama e lo ni bi le lo ni kampala Allahu Akbar. Mama, lo ni gine, lo ni kampala. 140 Mommy Shako ba fọti lo lori buka ran to ba eti ni jale Allahu Akbar ya efe ati awada na e lo le se mimi ko mimi ko